Hello everyone, it's Bookie here. We have 7 days in a week, and the days of the week are Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, and Saturday. Here's wishing you a happy Sunday. Allo, bonjour tous. Il y a 7 jours dans une semaine. Les jours sont Lundi, Mardi, Mecredi, Jeudi, Vendredi, Samedi, Dimanche. Je vous souhaite une bonne semaine. Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin ará mi. Orúkọ mi ni Búkì. Ọjọ́ méje ló wà nínú ọ̀sẹ̀ kan. Àwọn ọjọ́ náà sì ni Àìkú, Ajé, Ìségun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbáméta. Ó wù mí kí ẹ ní ọjọ́ ìsinmi ti òní kó dùn kó lárinrin. Hola, ¿qué tal? Hay 7 días en una semana. Eso es lunes, martes, miércoles, jueves, viernes, sábado y domingo. Te deseo un feliz domingo. Disfruta la semana.